orí adé tó wà ní ìkàlẹ̀, gbogbo àgbààgbà ní ìlú Ìbàdàn, mo kí gbogbo yín pátápátá, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ọ̀tọ̀kùlú ìlú, mo dẹ̀ kí ara mi nítorí pé gbogbo wa la jọ di Olúbàdàn yìí o. Ẹ̀yin ti kọ́kọ́ lẹ di Olúbàdàn o. Àjọ jẹ Olúbàdàn ni. Tẹ́ bá kẹ́sí lómi ẹ̀ lè kọsẹ̀ láéláé. Torí pé ní ìgbà àti àkókò yìí ni Ọlọ́run gbé bàbá yìí, bàbá dáadáa tí Ọlọ́run ti kẹ́ ní gbogbo ọ̀nà, kò sí ìtì ojú wọn ò tí ì rí. Ẹ wá wo bí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ ẹ̀. Ọlọ́run tún wá fún wọn ní okun àti agbára. Ọdún kẹwàá mi rèé lórí ìtẹ́. Bàbá tẹ̀ ń wò yìí láti ìgbà tí mo ti jẹ́ Ọọ̀ni ni wọ́n ti wà pẹ̀lú mi nínú ara, nínú ẹ̀mí. Ní gbogbo ìgbà tó bá ti jọ mọ́ nǹkan ọ̀fẹ́, bàbá Ládọjà ló pọ̀. Èrò bá gbọ́ lọ́bíbà, bàbá ní kí n má ṣe ọ̀nù àwọn àjòkó, àwọn àfìjókòó yẹ wá sí lórí irun gbogbo wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé èyí ìṣojú gbogbo wa, torí pé orí ni mo fi rìn dé ìlú Ìbàdàn. Ọ̀pọ̀ yóò mọ̀ máa sọ lẹ́yìn, èmi àti bàbá kan ti sọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, gbogbo àwọn tí Ọlọ́run yàn tì mí, tájọ wà, tájọ ń ṣe ṣọ́ọ̀ṣù tósì. Ọ̀kọ́lọ́mọ Oòduà àbókíyé o. Ọjọ́ kan náà ni wọ́n jọ bí èmi àti Ọ̀kọ́lọ́mọ Oòduà. Ọdún yàtọ̀ ṣùgbọ́n ọjọ́ kan náà ni wọ́n jọ tẹ̀jẹ̀ sílẹ̀ lórí wa. Asúmọ́ra pẹ́kípẹ́kí pè wọ́n, mo ní ẹ lọ bá mi tẹ́lẹ̀, ẹ bá mi ṣojúṣe tó yẹ kí n ṣe fún gbogbo àwọn bàbá yìí àti olórí. Mo kí yín Àyìnkẹ́ Ayéfẹ́lẹ́ ẹ̀kọ́ ètò yìí, ẹ̀yin náà káàbọ̀ sórí ètò yìí. Ẹ mọ̀ rí, ó tiẹ̀ máa dáa, sọ́ni mo máa kọrin ìdùnnú méjì bíi ẹ máa lọ bá mi tẹ̀ sáwo. Èmi màá fún yín ní atọ́nà orin náà, nínú bí ṣe dùn tó, Ọlọ́run ló gbé yín wá. Ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Bàbá tẹ̀ ń wò yìí, bàbá gbogbo wa ni, bàbá dáadáa ni, bàbá tẹ̀sẹ̀ ń dá, bàbá tó tún gbé oríire máa fún ilẹ̀ Ìbàdàn. Èmi àtàbúrò wọn asúmọ́ra púpọ̀, ní tiẹ̀ mọ́ tó wà Àníkẹ́. Gbogbo ìgbàlá máa ń jẹ bàbá lẹ́nu, kọ́nà òkú jẹ́ kí bàbá ìpẹ́, kọ́nà òjé kó pẹ́, nígbà tó wà tó ìgbà àti àkókò, kó fẹ̀mí lò ó. Gbogbo àdúrà tá a máa ń gbà ló tún fẹ̀ yẹn. Tá a bá ní ọlọ́jọ́ báyìí tí bá wọ̀ balẹ̀ lọ, àdúrà yín la máa ń gbà ní gbogbo ìgbà. Ẹ̀yin lè wá o, kì í ṣe ilé ọtí bẹ́ẹ̀ o, bó ṣe máa ń rí nígbà tó ṣẹlẹ̀ kó pé bàbá, oní bàbá ó ti ṣẹlẹ̀, oní inú mi dùn, ayọ̀ mi kú, bàbá olóríire, bàbá dáadáa. Ọlọ́run Olódùmarè ó ṣe fún yín, torí pé wọ́n ní ẹni tó bá máa ga ẹsẹ̀ àti rín. Ojú bàbá ẹ̀ ti rí. Ẹ wá wo ìdí Ọlọ́run fi gé wọn ní ọjọ́ alẹ́ wọn. Ọjọ́ àárọ̀ yín dà, ọ̀sán yín dà, alẹ́ yín tún wá súnmọ́. Oríire ojú báyìí lọ láyé o. Àdúrà tá a máa gbà fún yín ni kẹ́ ẹ rẹ́mi lò ó, kẹ́ ẹ fẹ̀mí lò ó.
àwọn tí mo ti bá sọ̀rọ̀ ó lé níbi 6 wọ́n ní Ìbàdàn máa gbàlejò wọ́n ní bàbá yìí yóò jẹ́ bẹ́ẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tó ti jọ ṣe gómìnà wọ́n ní Ládọ̀dà jọ Olúbàdàn Ọlọ́run máa ṣe àmì orí gbogbo wa ló dá nìbàdàn ẹ̀yin lẹ́lọ́ ní yín. Ẹ̀yin lẹ́lọ́ ní ẹ̀yin lẹ́lọ́ Olúbàdàn ló bá tán ẹ̀yin lẹ́lọ́ ní ẹ̀yin lẹ́lọ́ Olúbàdàn ẹ̀dẹ̀ máa wá wo láti ìran dé ìran mi ní ìran kẹfà mi tó jẹ́ Ọọ̀ni Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ni mo jẹ́ Ọọ̀ni Ọ̀jájá ẹlẹ́ẹ̀kíní àwọn àti ààrẹ Látòṣà lọ́jọ́ lògbà gbogbo gúúsọ́tún gbogbo ẹ̀ ni wọ́n jọ lògbà pátápátá wọ́n jọ ṣe pọ̀lì Ìbàdàn náà ní Ọọ̀ni Ọ̀jájá kìíní ti kúrò tó lọ jẹ Ọọ̀ni. Ìbàdàn náà ní Ọọ̀ni Ọ̀jájá kejì ti kúrò lọ́dún tó lọ jẹ ẹ wá ní báwo ni tìbàdàn ṣe jẹ́ báwo ni tìbàdàn ṣe jẹ́ orí kékeré tí màá mọ wà kékeré tí mo bá gbọ́ wọ́n kọ́ fún mi ní ìgbà tí mo bọ̀ mí mo sọ fún ọ̀kọ́lọ́mọ òdu àwọn onílé orí Ìbàdàn rẹ o mo ní dé. Bàbá olóríire yìí nínú gbogbo àgbáláyé ló kù sí bí àwọn olórí ṣe wá ń kí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ní ogun yẹn dẹ̀ máa pọ̀ sí agbára yẹn máa pọ̀ sí gbogbo àwọn orí adé àwọn bàbá yìí inú wọn dùn ayọ̀ wọn ọ̀pọ̀lọpọ̀ ni mo bá ṣe dáadáa láti gba ìwé mi títí tí mo fi dàgbà ẹ wo kábíyèsí Kọ́ládà yìí sí àtijọ́ wa láti ilẹ̀ ní láti kékeré mo ní ẹ máa wo bọ́ọ̀lù ṣe ṣiṣẹ́ ìyanu ẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè gbogbo ilé máa pẹ́ fún Olúbàdàn tuntun àwọn náà pẹ́ fún yín inú gbogbo wa ló dùn nígbà tí mo ní kí n kọ̀ yọ wá mo sọ lánàá tẹ bá rí èrò ogún ìṣẹ́jú ni mo fi rìn láti orí ibi tí kábíyèsí wa wà yìí wọ́n wá bá mi wọ́n ní kábíyèsí ẹ má bínú báwo inú mi ń dùn àní inú mi ń dùn tó bá jẹ́ wákàtí kan màá fi rìn èrò tó fẹ́ tẹ̀lé mi mo kàn ń bẹ̀ wọ́n nítorí pé mo máa wọ̀ balẹ̀ lọ pé ẹ jọ̀ọ́ àwa la Olúbàdàn àwa la ẹjọ́ Olúbàdàn kábíyèsí yíyẹ ló yẹ yẹlé dídẹ ló máa ń dẹ àdàbà lọ́wọ́ ó ṣe yẹ nípò ló yẹ sílẹ̀ fún mi ó ṣe máa ń yẹ ìyọ̀dú báyìí lọ́wọ́ òótọ́ náà ló fẹ́ fún ilé ayé olóòtú kò sí ẹ̀ fún mi àdúrà ló kù lẹ́nu yín ire ló kù lẹ́nu yín àti ìdàgbàsókè ìrẹ́pọ̀ láàrin gbogbo bàbá láàrin gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀ṣun ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpínlẹ̀ Èkó ìpínlẹ̀ Oǹdó ìpínlẹ̀ Èkìtì àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà gbogbo tẹ́ máa fi ṣe Ọlọ́run àpèsè. àwọn olórí mo kí yín o mo kí gbogbo yín àtẹ̀yìn ìyá mi ìyáàdó àti mo kí yín ẹ ṣé àwọn ìyá mi dáadáa ẹ kú àdúró ti bàbá o ẹ kú àdúró ti bàbá Ọlọ́run Olódùmarè á jẹ́ kí bàbá tó fún gbogbo wa bàbá ti gboyin báyìí oyin eléyìí yàtọ̀ sóyin gómìnà o
mo dẹ̀ mọ́ ẹ̀kọ́ ọmọ aráyé ò ní la yín bẹ́. Àwọn olórí kan wá máa bá mi rọra yọ bàbá jẹ ní. Mo jẹ́rìí àwọn olórí. Bẹ́ẹ̀ ni ẹ̀mí bẹ́ẹ̀ kọ́ ayé olórí. Ẹ ṣe kó àdótì. Ẹ rọra bàbá mi yọ bàbá ńlá díẹ̀. Àwọn tá ẹ fẹ́ máa lá bàbá pọ̀ o. Ẹ̀yin ìyá wa ẹ ṣe ẹ̀kọ́ àdótì bàbá. Ẹ̀kọ́ àdótì wọn lọ́tún, ẹ̀kọ́ àdótì wọn lósì. Kábíyèsí Olúbàdàn yìí ló máa jẹ́ ti ìyẹn ló máa jẹ́ ti orúkọ ayé ò ní lù fún àdúrà la máa ń gbà fún lórí ìtẹ́ Oòduà onílẹ̀ pé kí àwọn olè òjò àwọn èrè jagun pápá lójà dáńgó pápá kára lórí orí òtẹ ọba òjò kùtù bẹ́ẹ̀ yẹn. Ọba Ìbàdàn lórúkọ tá à ń pè Oòduà àjọ lẹ́yìn ìbàlá tún wọlé tọ̀jú wá. Lẹ́yìn oríire wọlé tọ̀jú wá. Iyì yẹn á túbọ̀ máa pọ̀ sí. Ẹ̀yẹ yẹn máa pọ̀ sí. Torí ìgbà yẹn yàtọ̀. Ìgbà yẹn yàtọ̀. Ìgbà yín á tu gbogbo wa lára. Olúbàdàn eléyìí ó ti rókò ó ti rọ́ṣà. Olúbàdàn eléyìí ìṣẹ̀lẹ̀ inú ìtọ̀rí ó ti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àlùdé àpàdé gbogbo ẹ̀ lọ́mọ wọn jẹ sẹ́nétọ̀. Wọ́n bẹ̀rẹ̀ láti mọ́gàjí títí tí wọ́n fi do Olúbàdàn. Gbogbo ẹ̀ náà ti rí tán. Àríṣà gbogbo ẹ̀ wọ́n ti rí tán. Àlùdé àpàdé ẹ̀ wọ́n ti rí tán. Ìlọsíwájú ló kù. Ìdàgbàsókè ló kù. Ìtẹ̀síwájú ló kù. Àdúrà. Ìwúre olókùn fún yín torí àti ìhùn àti ẹ̀ ti dọmọ yín. Gbogbo ènìyàn pátá tó bá rìn kò sí ní orí àmì kò ṣe gbogbo ẹni tó wá bá yín ló fẹ́ràn yín. Torí pé aláǹgbá dá ń délẹ̀ báyìí àmọ́ tí wọ́n lọ. Kò sí ẹni tí ó lè mú yín. Ọlọ́run ti dá yín, ó dá yín láríṣà. Ẹnikẹ́ni ló darú délẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ ní pé òun ṣe dáadáa sí irun ló máa rún pa. Ẹnikẹ́ni tí ò bá fẹ́ ti yín orí ló máa fọ́ pa. Ẹnikẹ́ni tí ò bá fẹ́ ti yín ẹ̀dọ̀ ló máa dùn pa. Ẹnikẹ́ni tínú ẹ̀ ò bá dùn torí inú gbogbo wa ló dùn bí ẹni tínú ẹ̀ ò bá dùn kó lọ́wọ́ sókè. Ẹni tínú ẹ̀ ò bá dùn kó lọ́wọ́ sókè. Inú yẹn máa dùn lọ ní títí láyé. Torí gbogbo wa ni mo wá dùn. Ayéfẹ́lẹ́ máa ṣàwo èmi ni máa tọ́ sọ́nà lénìí. Ìnìyẹn da ẹgbẹ́ gbọ́ ìwé fẹ́ tọ́ gbogbo ẹ̀ sọ́nà o. Mo ti bèrè lọ gbogbo yín pé ẹni tí mi ò bá dùn kó lọ́wọ́ kò sí. Ṣé ní gbogbo alọ́nà àbí ní gbogbo agbóhùn?